The Lord told Samuel that. Yóò ti pẹ́ tí ìwọ fi máa káàánú Saulu. Nígbà tí ó jẹ́ pé mo ti kọ̀ ọ́ láti máa jọba lórí Israẹli. Lórúkọ Jésù àní jẹ́ ní ìkọsílẹ̀. Àmì yíyan òwe oṣù pé lórúkọ Jésù àní jẹ́ ní ìkọsílẹ̀. Ẹjẹ́ aṣọ mi bí ẹni tó jẹun àárọ̀, mo ní lórúkọ Jésù àní jẹ́ ní ìkọsílẹ̀. Ó ní fi òrókùn ìwọ̀ rẹ kí o sì lọ, èmi ò rán ọtọ Jésù ẹlá Bẹ́tílẹ́mù wá. Lórúkọ Jésù, ó ti dá kófì fẹ́ parí, èyí ni 22 àbí? Ó kọjọ́ mẹ́jọ kófì tó parí, nínú ọjọ́ mẹ́jọ yìí, Ọlọ́run máa ráàánú sí i. Ẹ ṣe àmì bí ẹni tó jẹun sí i. Ó ní fi òróró kún ìwọ̀ rẹ kí o sì lọ, èmi ò rán ọtọ Jésù ará Bẹ́tílẹ́mù. Nítorí tí èmi ti rí ọba kan fún ara mi nínú àwọn ọmọ rẹ̀. I have found a delight, a preferred, a king for my son among his children. Láàárín àwọn ọmọ rẹ̀. Mo wá nítorí ẹnìkan. I'm here because of someone. Ẹ ti jìyà gan. Your sofa. Ẹ ti lálàá. Your sofa the Lord. Àgàgà lórí ọmọ. Especially concerning the children. Lórúkọ Jésù lójú yín. In Jesus' name. Wọ́n á dúró wá sí gbà. Àmì yóò lówó lọ́wọ́ àní wọ́n á dúró wá sí gbà. Ó ní èmi ti rí ọba kan nínú àwọn ọmọ ẹ̀. I've seen a king amongst his children. Ọmọ tó ní bí ọba yìí ó wà lé ọ. This son that is seen as a king is here. Kò tí ẹ lẹ́tọ̀ láti wọnú ilé kan fún ẹkùnlé lọ́wọ́. He does not even have the opportunity to stay in the house. Dáhùn He was a shepherd. Gbogbo alámọ̀tọ́ Dáfídì. We all know the story of David. Láàrin gbogbo àwọn ẹ̀kọ́ àdàbù rẹ̀, òun nìkan ló fi sẹ́yìn. Amongst all his brethren was the one Abeba. Wọ́n ti ẹ̀ ká kú. He did not even. Àwọn ọ̀pọ̀ tún tẹ́ pẹ́lú ẹ̀. Some people even made just for him. Wọ́n sọ̀rọ̀ ẹ̀ lọ́rọ̀ òdì. He just talked to him anyhow. Wọ́n tún bu wọ́n sọ̀rọ̀ ẹ̀ láìdá. They abused him. Tá a bá rẹni tó sọ̀rọ̀ ẹ̀ láìdá ń bí. Is there anyone that's been abused? Dọ́sọ̀ pé ọmọ burúkú lọmọ yẹn. Has been said of the country. Lórúkọ Jésù lójú wọn, Ọlọ́run máa gbé yín ga. Àwọn èèyàn burú gan. People are so wicked. Tó máa ti rí pé ògbó dára. Once they see that your glory is fine. Tó ti rí ìṣẹ̀dá. And they've seen your creator. Wọ́n máa ń ṣẹ̀gàn ògo. They always want to. Wàsíkò ní olófo ló bínú ológo. Nítorí pé wọ́n ti rí pé àyànmọ́ Dáfídì dára wọ́n fi sẹ́ńkùlé. Because they know that he has a bright future. Tá a fẹ́ lọ́dún àwọn fẹ́ gbé ọ̀pọ̀ ayé yín pamọ́. Lórúkọ Jésù àánú kò fà jáde. Àbí lórúkọ Jésù àánú kò fà jáde. Agbára kò fẹ́ gbé òkú èmi àti yín pamọ́. Lórúkọ Jésù ló tún ìfowópamọ́ kó dọ́jú ti wọ̀. Agbára tínú ń bi tí ò fẹ́ kó wá fọ̀hún. Kí oṣù tó parí ẹ̀mí mọ́ kó wá jẹ́ fún wa. Ẹjọ́kọ̀ àti ìfẹ́ rẹ̀. Sábẹ́lì sì wípé èmi ò ti ṣe lọ. Someone said, how can I do that? Bí Saul bá gbọ́ gbogbo yìí, yóò sì bá mi. All this he will kill me. Olúwa sì wí fún pé. I don't answer. Mo ọ̀dọ̀ màálù kan ní ọwọ́ rẹ. Take the calf with you. Yóò sì wípé. I say that. Èmi wá lọ́wọ́ sí Olúwa. I am there to offer a sacrifice to the Lord. Ọlọ́run fún pẹ́yìn yóò kọ́kọ́ gbọdọ̀ parọ́. God said you must not tell a lie. Ṣùgbọ́n nígbà tí ògbó Dáfídì fẹ́ fọ̀hún. But when the God of David wants to speak out. Ọlọ́run ló kọ́ Saul ní ọ́pá. It was God that taught Saul the lie. Ó ní bá ní kí lọ́ wá ṣe. When they ask you what you think of him. Sọ fún ọwọ́ arúgbó. Tell them you have come to give a sacrifice. Ẹ̀gbọ́n Olúwa lù. He was not there to give a sacrifice. Ọwọ́ ṣàmì òróró ni. He was there to anoint. Ṣùgbọ́n nítorí àkókò tó fún ògbó yẹn láti fọ̀hún. Because there was time for that glory to speak out. I pray for the youths that are here today. Ọ̀run tó nílò láti ṣẹlẹ̀. That thing that needs to happen. Ẹni tó nílò láti kú. That person that needs to die. Ẹni tó nílò láti gbẹ́gbì. That person that needs to die. Ẹni tó lòun láti wọṣẹ́ fún. The person that God needs to find a way. Ẹni tó láti yọ ní ìbò. The person that needs to be redeemed. Yóò fọ ayé wa lè fọ́hùn. For our glory to speak out. Bọ́sùn ìfọ́n parí. Before the end of this world. Ẹ̀mí mọ́ kó ṣe bẹ́ẹ̀. Tell them you are here to give a God sacrifice. Yóò sì pé Jésù sí bí ẹ fọ́nà. I want Jésù to be sacrificed. Èmi ò sì fi ohun tí wọ́n ṣe wọ̀n. I will tell you what to do. Yóò sì tọ̀rọ̀ sí orí ẹni tí èmi ò dárúkọ
You are not as king, the man I tell you. Only when Jesus is here, but no. Say, invite Jesus to the sacrifice. There's someone here. When you do not expect. Lola, long ago, I'll join me. Because of the God that Jesus is here. Amen. Jesus. Amen. When I was younger, I'm still very young. When I was younger than this, I used to do some NGOs. We are there around 2007. Some years back, around 2007. In London, in Joko. I got home in London. On the TV, money letter. But my auntie said I had it. What did I was school of Fembalo. I thought they wanted to collect my school. The school, because I'm collectors in school. Because it's only the school that's one university in London, man. I was in the university. What about letter, no? When I opened the letter, the card was so very heavy. Bashi. I opened. Only the master of the household, Allah Shalori Afi, the master of the household, has received a majesty's command. Elizabeth, to invite Mr. Dayo Israel, to a private reception at Buckingham Palace. See, Betty was in Buckingham Palace. That's the one thing. When I saw the note, I was so joyous. I made a new suit. Palace. I went there. I met with the queen. The chanty. We took pictures. I met the prince. Photo ever go around. And the picture went around. University need a photo along of PS transition. But the pictures. On the internet website school. They put it on the school website. Now Nigeria media want no photo. Nigeria media took the pictures. Poshade came out to the point. Queen invites Dayo Israel Nigeria to Buckingham Palace. Queen invites them in Nigeria to the Buckingham Palace. Mama returning King Masha and Ogoti Mosheba. Father that said you are supposed to be interesting. Advert ended Nigeria. When the advert came to Nigeria. Come with this man and see church. The newspaper party church. What have they give testimony? They said we want to be the testimony. What they want to order? They go to the order. Oman Sherry. No, we can't talk about it. Let me lay. And what he had beat me. Uma, don't you come here as info. When he beat me, he began to speak. What's that? Oman Sherry. Came out as a testifier. Oma, don't you come here. He blew me that was beat me. Now, let me be Jerry. This powerful man has come to the church. He did not understand I was born in this world. Because once more when I lived him, the man that used to love me said that that's why the prophet has come to me. Powerful when he comes in,
Child that no one talks about. Inconsequential boy brought the priest to town. Inconsequential boy brought the king to town. I pray for everybody who has been considered inconsequential here. The Bible says the stone which the builder rejected has become the cornerstone. You will become the cornerstone. I will become the cornerstone. The first time came in. Verse 6. When they arrived, someone saw Jesus. Standing here is the Lord.
This is where it's interesting. We're almost there. Samuel is with Jesse. Then ask him. The first one has gone. The second one. The handsome one. The one that has six parts. He brought every of his brethren. But the chosen one came in. Why was David chosen? David used to pray God. Praise God. The thing of the pronouns is praise the Lord. David was a praiser. David She am tending the sheep. He used to sing praises. He used to sing praise God. Why are you here? Is it your time? That's exactly what he continues. I want us to stand up. We want to show appreciation to God. I'll pray with you now. In our lady choir leaders. We will sing and we will dance. We will dance. We will dance and go on again. And we want to be chosen. Worship at the place of God. Can you practicalize your time?